Africa Content TV. Àwọn tẹ́ ẹ bá ń wájú bàbá ní Yéṣu mú nǹkan bá máa yé lé ní ẹ̀yin ò ní débẹ̀ bàbá ní Yéṣu mú gbọdọ̀ wá kọrú wa ayé yóò lé ẹ̀mú ní sípò ẹ lè máa jẹ́ ibi kan lójoojúmọ́ ẹ tún pẹ̀lú ní. Béèyàn bá ní bá dá lọ́wọ́ gbogbo èèyàn bàbá ní Yéṣu mú àbàjẹ́ lọ́wọ́ ara ẹni. Wọ́n dá tán mo ní bí èmi kù sí. Ibi orin ńlá báyìí a tó kúrò nínú òṣèlú bàbá ní Yéṣu mú ẹ̀tún ní agbèsè orí orin. Kágbé látàrí ìdílé Nàìjíríà bọ̀bí fẹ́ǹsì wọn àti bàbá yìí iṣẹ́ ìdílé ń jẹ́ bàbá orí ní dọ́là àjẹ ọmọdé ró àwọn dáàmú kó tó wọ́n kẹ́bí ní sọ̀wé kó tó kọ́ sọ ní aládé nìyí ọmọdé kẹyẹ o sọ ní aládé ní bàbá adékẹyẹ olórí ọba sọ ní aládé kẹyẹ kẹgbẹ inú aláyìí àti pọ̀ àtòyé o. Mo pàdé bàbá òbé, ẹ̀ẹ́bí nígbà mi, lẹ́mi lẹ́kún ọ̀la àṣùbọ̀. Lọ́dọ̀ kábíyèsí, ọba ti mi adé o, sì mi àbálẹ̀. Onílẹ̀ òbí àfijọ́ ọba sí ìfọ̀ bá jẹ, kọ́ńsì mọ́ ọkọ̀ bá jẹun. Ìbá Nsúmọ̀délé tọ́mọ nínú ìyàwó ló jẹ́ onímọ̀nìyà bó o bá jẹ́ ń sọ̀rọ̀ èjìrẹ́ Aládéọlá tọ́mọ nínú ìyàwó nìyí bẹ́ẹ̀ bá jẹ́ ń sọ̀rọ̀ wàá kọ́ ọmọdún àwọn èèyàn tó dúró tì àwọn tẹ́ ẹjọ́ ń jẹ tẹ́ ẹjọ́ ń mú. Àwọn tẹjọ́ rìn tẹ ẹjọ́ ń ṣe ṣiṣẹ́ náà yìnbọn owó tún náà yìnbọn. Wọ́n á mọ irú ẹni tó jẹ́ bàbá ní Yéṣu mú bàbá ẹni tó ṣe mistake ẹ má bà wí o. Ẹ wúrú àwọn tó ń bá rìn àwọn tó ń bá ṣe ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ ní ilé ọjọ́ ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ ní ilé ọjọ́. Lẹ́mi lẹ́kún ọ̀la àṣùbọ̀ Káyìdé Síkírù máa ń pọ́nlé bá a gbé ìlà òfẹ́ o ọba àjẹká ìlà òfẹ́. Akọ́láwọlé òyìn ẹ̀rù wọn máa bọ̀ lọ́dẹ̀ ọba àjẹká ìlà òfẹ́. Ọ̀rọ̀ bí ẹ̀kún mọ̀ olúwa ọ̀rọ̀ bí ó ṣe olúwa ìdúmọ̀ ẹ̀. Àyìnlá bọ́ rí sọ̀rọ̀ ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ní ti àdáyìnlá o. Ṣàṣẹ ní sọ́nìlẹ́yìn bàbá sílé tẹ́lútọ́ ọmọ ní ìfẹ́ ní lójú ẹni. Ọmọ àlùmọ́tà ní àmọ́gbé dáwídé. Kéwàá ní ọtí mi, arábá mi. Àyìnbé yóò máa ń gẹ̀ sí i. Arábá mi ò lóòyà. Bẹ́ẹ̀ni ẹ máa jẹ́. Ó máa jẹ́ o.
gbèsè ẹ̀ máa ń kíá o. Àyìndé yàrá máa wọ bẹ́ẹ̀ ọmọ ló ń pèrè bàbá ẹ má bá ìdè o. Ọmọ ni máa jáde àbí o alábàbí jáde ọmọ. Tí bàbá ni mo yẹ àṣìwà Àyìndé ní máa dùn bẹ́ẹ̀ nìyẹn. Tí bàbá ni mo ṣe àṣìwà Àyìndé. Ọlọ́run inú mi lọ́kàn mi. Tí bàbá ni mo ṣe àṣìwà Àyìndé. Àwọn bàbá mú jì yóò sí wá. Àwọn náà sọ fún yìí dẹ̀rọ̀ fún wa àṣìwà Àyìndé. Olúwayé ò ní fújì. Ó jẹ́ pẹ̀lú èèyàn ẹni ìbọn ṣoṣo tó bá ní láàyè o Àyìndé mi máa ṣe ìwò. Ìmùlẹ̀ onílọ́bì ní bàbá mi gbábí. Àjọ̀dé súnmọ́ yìí là wọ́n gbọ́ bí mo jẹun. Fújì ó wá pọ̀. Dáàbá ni a máa dárúkọ gbogbo wa. Àkọ́débọ̀ rẹ̀ sì kò ní sáàyè níbí. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kó tó kọrí ikọ̀ rẹ̀ sí. Adébísí mi ọ̀pá àdìgẹ́mọ̀ ti lọ́ra. Ẹkún mi kàn di lọ láàyè. Ṣé mo dùn mọ́ láti lọ sáàbọ̀? Àbọ̀dọ́gbọ́dọ́ máa máa bá Yéṣu mu. Ẹni tó ní sùúrù ní àjẹ́. Èèyàn tó ní sùúrù àjìyà. Ẹ má fi bọ́ di. Ebe ni bá láti lọ sáàbọ̀ Ìbàdàn yìí. Tó jẹ́ akẹ́kọ̀ọ́dé ní ìkọ́ rẹ̀ ń sìn. Adébísí bàbá ọ̀nà rẹ̀ mú. Ebe ni iná bàbá tó bí lọ́ọ̀yà. Kì í ṣẹnu ẹlẹ́wọ̀n rí ìta rẹ̀ bọ̀. Tó jẹ́ akẹ́kọ̀ọ́dé ní ìkọ́ rẹ̀ ń sìn. Bọ́lá á di ìtàkùn. Ọmọ ọdẹ́bọ̀ àdàbà ẹ̀ má fi bà jáyé. Wọ́n á fi bà mọ́. Ọmọ ọdẹ́bọ̀ àdàbà ẹ̀ má fi bà jáyé. Wọ́n á fi bà mọ́. Ọmọ ọdẹ́bọ̀ àdàbà ẹ̀ má fi bà jáyé. Ọmọdé máa ń ṣe bí ọmọdé àgbà ṣe bí àgbà. Bàbá ni ó máa sọ̀rọ̀ fújì yìí o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo rí yàtọ̀ àbá ọ̀nà rẹ̀bù. Wọ́n gbìyànjú. Àìdí Adésìkí irun ní Abájọ́lá lákọ̀ọ́lọ́ Fọlúkẹ́ ẹ̀hún bàbá mi Àyìndé. Ìbàdàn lórí ìgbé Àyìndé. Àyìndé gbogbo gbẹgbẹ́ ní fújì ìjọba táyé. Wọ́n ké wọ́n fẹ́ ní ibẹ̀ bàbá Yéṣu. Lọ́yà bí dàkú, olójẹ lọ́yà fún tó pẹ́pẹ́ pátápátá. Ọmọ Bọ́lá Àyìndé Àbújá o. Ó lọ forúkọ fújì sí ilẹ̀ pé káàdó tán. Súnmọ́
tó bá ń sọ̀rọ̀ yìí àwọn tó jó ní fújì wọ́n sì máa rí ní àkọ́débọ̀ rẹ̀ sí bóyá ó. ojú kan púpọ̀ ọba mi àgbáyé. Bẹ́ẹ̀ bá tọ́ mi, wọ́n sọ̀rọ̀, torí tí màá sọ̀rọ̀, ọmọ ṣe níbẹ̀, ẹ̀jẹ̀ tó fi bí mi. Wọ́n kọrin ebú dàgbà, wọ́n bú yàn sí fi dépò yìí. Ṣùgbọ́n ẹ bá ń gún mi lábẹ́rẹ́, bábọ́ ní yẹn sì mú tẹ̀ ń fatẹ́kùn sí. Wọ́n ní ṣépè, wọ́n ní yàdúrà, ẹnu mi ò ní dúró. Ìyá tó mọ́jú sọ́ra, oníbàárà lé ẹni bá lẹ́nu wọn. Èèyàn kankan máa lẹ́sẹ̀, ọmọ tọ̀sọ̀ bá lé ẹni bá lẹ́sẹ̀. Aláti ilé abúlé láàyè ìwọ̀n kankan lẹ́nu. Ẹjọ́ ni wọ́n máa rò. Tọ́lá yìí náà, ẹ̀mẹ́jọ́ rò kọ́ ni. Àjọ máa rojọ́ bàbá tó ní iye èsì wò. Kọ́rẹ́sì Adébí, Omi, ọ̀rọ̀ yá bọ̀ ọ̀rọ̀ mi. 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 Àwọn tó jáde lànà jà, wọ́n ti kú o. Àwọn tó jáde lànà jà, wọ́n ti yá o. Ẹjọ́ agbọ́rọ̀ yìí, ẹjọ́ lè fún àgbà. Ẹ má sọ pé mo ń sọ̀rọ̀ yìí lé. Ó dábì mí kan ní máa bọ́ ní Yẹ́sù mo sì wọ́n fi sọ̀rọ̀. Ó ní bẹ́ẹ̀ ọ̀gá bá ń lọ tó bá ń lọ nínú mọ́tò. Èèyàn máa ṣe mistake tó bá ń sáré. Kó já sínú. Ìyẹn lè ta mí sí èèyàn lára àkọ́dé nígbà ọ̀rọ̀ ẹ̀sìn. Bó bá dúró, ó wá bẹ́ẹ̀ lè ta mí sí lára o. Tó bá sọ̀rọ̀ tó bí ẹ nínú. Tó jẹ́ pé ó ní ẹ̀mọ́ mọ̀, bábo ní Yẹ́sù wò láti ta mí sí ẹ lára. Ọmọ gbọ́ ọ̀la wọ́n ní pé bó bá bú ẹ lábọ́jú, bú ẹ lábọ́jú. Èmi náà wọ́n lè sọ ọ̀tọ̀ yín. Tó láti jọ ń bọ̀ láti ilé ọba tó jó. Ẹjẹ́ ìjẹba láàrín bàbá. Torí onímọ̀ ní ẹ̀rí lúkú. Olórúkọ ọ̀gá mi lùgbàlù àti àjà olùkú mọ́tò. Hallelujah.